lè kọjú sí mi kọjú sí ẹ sí làwà. ẹnìkan ọmọ yìí ó bọ́ sí ibì kan bó jẹ́ kí wọ́n máa sun gbàgede pé ẹ gbé òun sí yàrá kan lọ́tọ̀. ṣé àwọn ọmọ wa máa sun ọ̀dẹ̀ níwọ̀n ní máa bi wá léèrè pé kí ló dé ta kóra wa sọ́ọ̀dẹ̀ ibi táwọn èèyàn ń gbà kọjá lọ kọjá bọ̀. máa bi wá léèrè bàbá kọmọdà ta. ọ̀dà àgọ́gọ́ èmi náà fi yìí ń dán yín wò ni torí gbogbo ẹni bá dáni lójú àfi gbárí ni wọ́n ti dá ní lójú pé mo máa ṣe mo sì máa ṣe kí n kọ́là kọ́kọ́ ṣe mí kò ì sẹ́ni tí mo ṣe fún tí mo ṣe láṣetì rí wọ́n bá yín tọ́jú rẹ̀ sí títí dáyìn náà ó fi kọ́lé tiyín tán tẹ́ bá ti wá kọ́lé o ẹ yọ yàrá kan fún lọ́tọ̀ tá a gbé sí ṣé ẹ ti gbọ́n tí ń sọ torí ó gbọ́dọ̀ dún yàrá kan lọ́tọ̀ ni. ó lè wọ èèwọ̀ méjì péré ni ọgbọ́n mi aya mi sọ ń gbọ́ àkọ́kọ́ ẹ gbọ́dọ̀ máa pa ẹran àbílẹ̀ fún lóòrèkóòrè ẹran àbílẹ̀ kì í ṣe màálù o bẹ́ ẹ bá ti mẹ́ràn ìbílẹ̀ ẹ pa á ẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀ ẹ̀ máa dà sí. a bá ti rówó rà á máa pàṣẹ. ọgọ́wọ́dẹ bẹ́ẹ̀ bá ti ń dájú lẹ́wọ̀n sọ pé asáré pajé arìnrìn gbẹ̀rẹ̀ pọ́là hin òun ẹwà níjọ wọ̀lú hin òun ẹwà níjọ wọ̀lú. asáré pajé lórúkọ tá a pè fá. asáré pajé lórúkọ àpèfá. arìnrìn gbẹ̀rẹ̀ pọ́là lórúkọ tá a pè wọ́ Òṣùmàrè. arìnrìn gbẹ̀rẹ̀ pọ́là lórúkọ tá a pè wọ́ Òṣùmàrè. arìnrìn gbẹ̀rẹ̀ pọ́là lórúkọ tá a pè wọ́ Òṣùmàrè. kí la jẹ́ jẹ ló tún fẹ́ lájẹ́ fi yálé ẹni. jẹ́ran kí la jẹ́ jẹ ló ti. ǹjẹ́ kí la jẹ́ jẹ ló tún fẹ́ lájẹ́ fi yálé ẹni. ẹran kí la jẹ́ jẹ ló tún fẹ́ tájẹ́ fi yálé ẹni. ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. lájẹ́ jẹ ló tún fẹ́ tájẹ́ fi yálé ẹni. ajé jẹ ló tún fẹ́ tájẹ́ fi yálé ẹni. ajé yálé mi lágbájá ọmọ lágbájá wa lónìí o. ajé yálé. ajé yálé mi lágbájá ọmọ lágbájá wa lónìí o. ajé yálé mi. owó lára ń fẹ́ ló máa dárúkọ. ṣé orúkọ tèmi wà. ajé yálé mi lágbájá ọmọ lágbájá wa lónìí o. ajé yálé mi mú fún ọmọ owó lára fẹ́ lónìí. kọ́ wá jẹ́rán ọ̀gẹ̀dẹ̀. kó wá jẹ́rán ọ̀gẹ̀dẹ̀. ó parí owó dé mi. ó ti sọ owó dé. bàbá kó jẹ́ ẹran lẹ sọ pé èwo tún ní tọ̀gẹ̀dẹ̀. kí lajẹ́ jẹ ló tún fẹ́ tájẹ́ fi yálé ẹni ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajẹ́ jẹ ló tún fẹ́ tájẹ́ fi yálé ẹni ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ajé yálé mi wá jẹ́rán ọ̀gẹ̀dẹ̀ torí kára ó lè dẹ̀yìn ni gbówó náà bá dé kára ó lè dẹ̀yìn kó dẹ̀yìn nílé kó dẹ̀yìn lóko kó dẹ̀yìn nírìn àjò nítorí pé ìrìn ẹ̀rọ̀ fọ̀kan ìrógùn gbóná ọ̀gbọ́n mi kòkòrò ọ̀tá yín ó sì máa lè ìdí ọ̀gẹ̀dẹ̀ nu ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ máa jẹ ló tún fẹ́. ṣe ká ra ọ̀gẹ̀dẹ̀ sílé. ọ̀gẹ̀dẹ̀ wo náà ni o rà á lé. ọkàrẹ ọmọ mi amọdé nìkan yìí bó ṣe jẹ́ nu ẹ sì rí pé gbádùn lọ́jọ́ ogbó yín nù. tó ìkejì ẹ wá ṣèkìlọ̀ èèwọ̀ ni èyí tí mo sọ fún yín tán yìí ń ní kìlọ̀ èyí tí mo fẹ́ sọ yìí èèwọ̀ rẹ̀ ni o ẹ dákun o ojú méjì èrè o níbi tẹ́ ẹ bá gbé sí o. ṣe òṣèbójú èmi àti wáìfù náà làwọn wá rí. ẹ̀yin méjèèjì ti di kan èmi àti di kan ojú kan nù. ẹ má jẹ́ kójú mi ò tún rí i mọ́ yàtọ̀ sí rí tíwọ́ tí ẹ ti ń rí yìí. ẹ dákun o kúnkún làwọn afáàdì tí o bẹ́ẹ̀ ibà ẹ jẹ́ kójú mi ò rí i ó bónú o. tí ẹ tó kù fún un ni kó máa gbádùn tòun tán ọmọ ẹ lọ́jọ́ ogbó rẹ̀. kò sì gbọ́dọ̀ fẹ́ yàwó mi atọ́jú àwọn ọmọ mi àbí. sọ ti gbọ́. òkè la tún fẹ́ fi yàwó sí i. ṣé mo fẹ́ fobìnrin ṣe. ó lóun ò fẹ́ yàwó mi gbogbo ohun tí máa ti ń fẹ́ lọ gbọ́dọ̀ máa fi tẹ́ lọ́rùn. owó la fẹ́ báyìí. owó ti dé nígbà tí ó bá ètò ìwé ọ̀tún la ẹ ti mọ ìyọnú owó bó ṣe jẹ́ nu ẹ dákun o ojú méjì èérí o.
lọ kù kí n kẹ́kọ̀ọ́ gboyè kí n máa wáṣẹ́. Omi ìfò ti gbò wọ́n kì í gbò. Túndé boyfriend ẹ̀ gbẹ́ kí ni ẹ ṣe gbọ́ yẹn Kúnlé ti tẹ̀lé. Kúnlé. Wala alia kan kariwan kaza sun kariwan kaza ta nan ya zuwa da wasu salamu alaikum Yẹ́misí báwo ni Yẹ́misí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ nígbà tó fi wá bí ìgbẹ̀yìn tí mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run àwọ̀ àlùà lórí ọ̀rọ̀ ọkọ rẹ̀ àfẹ́sọ́nà ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ọba tó fi hàn mí tó dé ọkọ àfẹ́sọ́nà rẹ̀ kò kú ilé bàbá ẹ̀ ló wà. Kò lè jẹ́ bẹ́ẹ̀ torí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ gan wọ́n ń wà wọ́n dẹ̀ sọ pé àwọn mọ́mí àti dáàdì ẹ̀ dùn pé wọ́n ń wà èmi gan fúnra mi ìdẹ̀rí so tẹ bá sọ pé kò wá kú tí gbogbo wa dẹ̀ wá ń wà ibo ló wá wà. Yẹ́misí Ọlọ́run sọ pé kó lè lè akọ wàhálà òkànnà mọ́rọ̀ Ọlọ́run ní ká sọ òdodo bó tilẹ̀ kókòrò tó ó sì mọ̀ pé níjọ́ tó ti ń wá sí ọ̀dọ̀ mi